Ẹ kú dédé wòyí, ẹ̀yin ènìyàn wa. Ẹ jẹ́ kí a gbàdúrà fún ọ̀sẹ̀ tuntun. Bí a ti ń wọ inú ọ̀sẹ̀ tuntun lọ, agbára àjíǹde àti ìyè yóò darapọ̀ mọ́ wa ní orúkọ Jésù. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí a kọ́kọ́ wo inú ìwé mímọ́, orí Dáfídì, orí 5, ẹsẹ̀ 3 tí ó kà báyìí wípé, ohùn mi ni ìwọ ó gbọ́ ní òwúrọ̀, Olúwa. Ní òwúrọ̀ ni èmi ó gba àdúrà mi sí ọ, èmi ó sì máa wò òkè. Ní òwúrọ̀ yìí, a fẹ́ gbé ohùn wa sí Olúwa, a sì fẹ́ wo òkè sí Ọlọ́run aláṣepé ìgbàgbọ́ wa, pé kí ó darapọ̀ mọ́ wa nínú ọ̀sẹ̀ yìí, pé kí ọ̀sẹ̀ yìí kí ó dára fún wa. Àdúrà wa yóò gbà ní orúkọ Jésù. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ọ̀sẹ̀ tí a lò kọjá ní àlàáfíà. Ọlọ́run tó darapọ̀ mọ́ wa nínú ọ̀sẹ̀ tó kọjá. Ọlọ́run tí kò jẹ́ kí ewu ọ̀sẹ̀ kí ó wo wá. Ọlọ́run tó jẹ́ kí ọ̀sẹ̀ náà kó mú ẹkún lọ́wọ́ fún wa. Ọlọ́run tí kò jẹ́ kí ọ̀sẹ̀ náà kí ó gba ẹ̀mí wa. Ẹ jẹ́ a dúpẹ́ ní ọwọ́ Olúwa. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé fún oore yín. Olúwa ẹ ṣé fún àánú yín. Ẹ ṣé fún àánú tí a rí gbà ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí ní sọ fún Olúwa. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó lè mú kí ọ̀sẹ̀ yìí kó mú ìnira lọ́wọ́ fún mi, Ọlọ́run ẹ dáríjì mi. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kí ó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi nù. Àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ a wí pé Olúwa, agbára tí wọ́n fi rin ìrìnàjò ọ̀sẹ̀ yìí ní pípé, Olúwa ẹ fi fún mi. Agbára tí wọ́n fi rin ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí mi ò fi ní fi ara pa. Agbára tí wọ́n fi rin ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí mi ò fi ní wọ inú ewu, Olúwa ẹ gbé wọ̀ mí. Ògo ni fún orúkọ Olúwa. Àmín. Ọ̀sẹ̀ yìí àtura kò ní le koko mọ́ mi. Ọ̀sẹ̀ yìí àtura kò ní le koko mọ́ mi. Ohun tí mo bá dáwọ́lé á yọrí o. Ohun tí mo bá ti béèrè, Olúwa yóò ṣe é fún mi. Ọ̀sẹ̀ yìí àtura kò ní le koko mọ́ mi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, Bàbá, ọ̀sẹ̀ tuntun tí mo wọ̀ yìí, Olúwa jọ̀ọ́ tù mí lára ní orúkọ Jésù. Ọ̀sẹ̀ tuntun tí mo wọ̀ yìí, Olúwa jọ̀ọ́ tù mí lára. Ẹ jọ̀ọ́ tù ọmọ mi lára. Ẹ jọ̀ọ́ tù ọkọ mi lára. Ẹ jọ̀ọ́ tù aya mi lára. Ẹ jọ̀ọ́ tù ilé mi lára ní orúkọ Jésù. Ohun gbogbo tí mo bá dáwọ́lé nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù, ẹ jẹ́ kó yọrí sí rere. Ní àṣẹ rere, àṣẹ rere, àṣẹ rere, àṣẹ rere. Ẹ fi bá mi rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ohun gbogbo tí mo bá dáwọ́lé, ẹ jẹ́ kó yọrí sí rere ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí àlàáfíà yín ní orúkọ Jésù. Ẹ jẹ́ kó bá mi rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Ẹ má jẹ́ kí ayé mi kó wọnú ẹrẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, ọ̀tá má jẹ́ ó yí ayé mi wọnú ẹrẹ̀ nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Ayé mi kò ní wọnú ẹrẹ̀ ayé ní orúkọ Jésù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, àjálù àti àrélù àti ìpọ́njú ní orúkọ Jésù tó ń fi ayé níni lára, mi ò ní pàdé rẹ̀ nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, nínú ọ̀sẹ̀ yìí o, a ò ní pa mí, èmi náà sì ní pa ènìyàn. Pàápàá jùlọ àwa tí à ń wa mọ́tò, ní orúkọ Jésù, ní ìwọlé wa àti ìjáde wa nínú ọ̀sẹ̀ yìí, Olúwa, bí mo ti ń wa ọkọ̀ mi lọ, mi ò ní fi ọkọ̀ pa ènìyàn. Mi ò ní fi ọkọ̀ mi pa ọmọdé. Mi ò mà ní fi ọkọ̀ mi pa àgbàlagbà o. Mi ò mà ní fi ọkọ̀ mi pa obìnrin o. Mi ò sì ní fi ọkọ̀ mi pa ọkùnrin ní orúkọ Jésù Kristi. Èmi náà bí mo ti ń jáde lọ, a ò ní fi ọkọ̀ pa mí ní orúkọ ìjàmbá kí ìjàmbá kì yóò ṣẹlẹ̀ sí mi ní orúkọ Jésù. Ìjàmbá ọkọ̀ ní ọ̀sẹ̀ yìí kì yóò ṣẹlẹ̀ sí mi. Ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ìjàmbá ọkọ̀ ní orúkọ Jésù ní ọ̀sẹ̀ yìí kì yóò ṣẹlẹ̀ sí mi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ìjàmbá iná ní ọ̀sẹ̀ yìí kì yóò ṣẹlẹ̀ sí mi ní orúkọ Jésù Kristi. Bí mo ti ń lọ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, ìjàmbá iná ní orúkọ Jésù kì yóò ṣẹlẹ̀ sí mi ní orúkọ Jésù. Mi ò ní rí ogun ìjàmbá iná ní orúkọ Jésù. Èdè ayé ò ní dì mí ní ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ a gbàdúrà o. Èdè ló di ẹlòmíì. Ohun tí kò yẹ kó ṣe á dẹ̀ ṣe, á dẹ̀ wọnú wàhálà. Èdè ayé ò ní dì mí ní ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Ìjàmbá ò ní bá mi ní ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ó ní ká máa ra ìgbà padà nítorí pé búburú ni gbogbo ọjọ́. Mo ra ọ̀sẹ̀ yìí padà pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ jẹ́ ká gbà dáadáa. Ẹ jẹ́ ká lu ẹ̀jẹ̀ Jésù. Mo ra ọ̀sẹ̀ yìí padà fún ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo ra ọ̀sẹ̀ yìí padà fún iṣẹ́ mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ ra ìgbà náà padà. Ẹ ra ìgbà ọ̀sẹ̀ yìí padà fún ayé àwọn ọmọ yín ní orúkọ Jésù Kristi. Ẹ ra ìgbà yìí padà fún àwọn ẹbí yín ní orúkọ Jésù. Lórí gbogbo àwọn ènìyàn bí pátápátá, mi ò ní gba ìwé ọ̀fọ̀, mi ò ní gba ìpè ọ̀fọ̀. Mo ra ọ̀sẹ̀ yìí padà ní orúkọ Jésù Kristi. Lórí gbogbo tí mo bá dáwọ́lé ọ̀sẹ̀ yìí, mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi ra gbogbo ìdáwọ́lé mi padà ní ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run wípé ní ọ̀sẹ̀ yìí, ojú
mi ò ní rí bí ní orúkọ Jésù. Ní ọ̀sẹ̀ yìí ojú mi ò ní rí bí. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa, ẹ sọ bẹ́ẹ̀ dáadáa ní ìjáde wa àti wọlé wa nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Ojú mi ò ní rí bí sẹ́. Ẹ sọ pé ojú yín ò ní rí bí lórí iṣẹ́, ojú yín ò ní rí bí ní orúkọ Jésù. Ẹ sọ pé lórí ọmọ nínú ọ̀sẹ̀ yìí ojú yín ò ní rí bí. Ẹ sọ pé ní gbogbo ọ̀nà yín, ní gbogbo ìdáwọ́lé yín nínú ọ̀sẹ̀ yìí ojú yín ò ní rí bí ní orúkọ Jésù Kristi. Ẹ já sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí etí mi kò ní gbọ́ ibi ní orúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí o ojú mi kò ní gbọ́ ibi, etí mi kò ní gbọ́ ibi, etí mi kò ní gbọ́ ibi, ìpè ibi kò ní jẹ́ tèmi ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà wọn ò ní pè mí ní ìpè ìbànújẹ́ ní ọ̀sẹ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run, ó ní ká béèrè, ó ní a ó rí gbà, ó ní ká kànkùn, ó lóun yóò ṣe fún wa ní orúkọ. Ó ní títí di àkókò yìí àwa kò tíì béèrè fún ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká sáré ká béèrè ní orúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù, ẹkún àdásùn, ẹkún àjùmọ̀sùn kì yóò jẹ́ ìpín mi ní orúkọ Jésù Kristi. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé nínú ọ̀sẹ̀ yìí o àní ẹkún tí ènìyàn ń dá sun ní orúkọ Jésù, àti ẹkún tí gbogbo ìdílé ń sun papọ̀, àti ẹkún tí gbogbo ẹbí ń sun papọ̀, àti ẹkún tí gbogbo ìjọ ń sun papọ̀, àti ẹkún tí gbogbo orílẹ̀-èdè ń sun papọ̀, kò ní jẹ́ tèmi, kò ní jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Agbára Ọlọ́run ẹ gbé mi ró ní ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi. Ẹ̀mí Ọlọ́run ẹ gbé mi ró ní ọ̀sẹ̀ yìí. Ẹ má jẹ́ kí n ṣubú ara, ẹ má jẹ́ kí n ṣubú ẹ̀mí, ẹ má jẹ́ kí n ṣàìsàn ní orúkọ Jésù. Olúwa ẹ gbé mi ró, ẹ fi okun kún okun mi, ẹ fi agbára kún agbára mi, ẹ fi ìrìn mi, ẹ fi ayé mi, ẹ fi rọ̀ mí lọ́rùn ní ọ̀sẹ̀ yìí. Ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa. Ọlọ́run ẹ gbà mí ní ọ̀sẹ̀ yìí, ẹ gbà mí, ẹ gbà mí ní ọ̀sẹ̀ yìí lọ́wọ́ wàhálà, lọ́wọ́ ìpọ́njú, lọ́wọ́ àwọn tó ń wá mi láti ṣe mí ní ìjàmbá. Olúwa ẹ gbà mí, Olúwa ẹ gbà mí ní ojú ayé ní ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ gbà mí ní ojú oorun ní ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ gbà mí ní gbogbo ọ̀nà mi. Olúwa ẹ gbà mí ní ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ gbà mí. Ẹ jẹ́ kí n rí ọwọ́ yín nínú ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ jẹ́ kí n rí ọwọ́ yín. Ọwọ́ Olúwa ní agbára, ọwọ́ Olúwa ṣe agbára ní orúkọ Jésù Kristi. Bíbélì ló sọ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa nínú ọ̀sẹ̀ yìí ẹ jẹ́ kí n rí ọwọ́ yín nínú ìrìn àjò mi. Ẹ jẹ́ kí n rí ọwọ́ yín, ọwọ́ ìgbàlà yín, ọwọ́ ìdáǹdè yín, ọwọ́ ìṣerere yín, ọwọ́ ìgbènijà yín, ọwọ́ àtìlẹ́yìn yín, ọwọ́ ìdùnnú yín nínú ayé mi ní ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ jẹ́ kó fi ara hàn, Olúwa ẹ jẹ́ kó fi ara hàn, ẹ jẹ́ kó fi ara hàn. Bàbá, ibikíbi tí àánú yín ò ní bá mi dé nínú ọ̀sẹ̀ yìí, ẹ má jẹ́ kí ẹsẹ̀ mi kó yabẹ̀ ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká gbà dáadáa fún àwọn ọmọ wa ní orúkọ Jésù Kristi. Ìgbà míì àwọn yẹn wá kàn kúrò nílé, wá sọ fún wa pé àwọn ń lọ iléèwé ṣùgbọ́n wọ́n ti mọ̀ bí wọ́n ti fẹ́ rìn. Lórúkọ Jésù ẹ já sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ tuntun tí mo bọ́ sí yìí ní orúkọ Jésù. Ẹ bá mi tọ́ ìṣiṣẹ́ àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ẹ bá mi tọ́ ìṣiṣẹ́ wọn ibi tí àánú yìí kò ní bá wọn dé. Ẹ má jẹ́ kí wọ́n yabẹ̀. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, àti ọmọ ọwọ́ ọkùnrin, àti ọmọ ọwọ́ obìnrin, àti ọmọ ọwọ́ ọmọdé, àti àgbà wọn ní orúkọ Jésù. Ibi tí àánú Ọlọ́run kò ní bá wọn dé nínú ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ má jẹ́ wọn yabẹ̀, ẹsẹ̀ wọn má jẹ́ ó yabẹ̀, ẹsẹ̀ wọn má jẹ́ ó lọbẹ̀, ẹsẹ̀ wọn má jẹ́ ó yabẹ̀ ní orúkọ Jésù Kristi. Nínú ọ̀sẹ̀ yìí ẹrù tí abiyamọ kì í tú, ẹ má jẹ́ kán gbé ká mi mọ́lé ní orúkọ Jésù Kristi. Òkú ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀, òkú ọmọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní ẹrù tí abiyamọ kì í tú. Ẹ jẹ́ sọ fún ọ nínú ọ̀sẹ̀ tí mo gbẹ́sẹ̀ mi lé yìí ní èní yìí gan. Olúwa ẹrù tí abiyamọ kì í tú ní orúkọ Jésù. Ẹ má jẹ́ gbé ká mi mọ́lé, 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 ẹ má jẹ́ gbé ká mi mọ́lé. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí, ẹ má jẹ́ kí ọ̀tá kó gba aṣọ iyì lọ́rùn mi ní orúkọ Jésù Kristi. Aṣọ iyì, aṣọ ẹ̀yẹ tẹ́yìn Ọlọ́run ti gbé wọ̀ mí, ọ̀tá ẹ má jẹ́ ó gbà lọ́rùn mi, ọ̀tá ẹ má jẹ́ ó gbà lọ́rùn mi ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run gbogbo ìdáwọ́lé mi lọ́sẹ̀ yìí ẹ jẹ́ kó yọrí sí rere ní orúkọ Jésù. Ọ̀tá ẹ má jẹ́ kó já ohun rere gbà mọ́ mi lọ́wọ́ ní ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ má ṣe gbà fún ọ̀tá láti já ohun rere gbà mọ́ mi lọ́wọ́ ní orúkọ Jésù. Bíbélì wípé ọ̀tá yẹn ó ń bú ramúramù kiri, ó ń wẹ́ni tí yóò pajẹ nínú ọ̀sẹ̀ yìí. Bí èṣù yẹn ti ń bú ramúramù kiri, Olúwa ẹ má jẹ́ orí mi pajẹ, ẹ má jẹ́ orí mi pajẹ, ẹ má jẹ́ orí mi pajẹ, ẹ má jẹ́ orí ọmọ mi pajẹ, ẹ má jẹ́ orí iṣẹ́ mi pajẹ, ẹ má jẹ́ orí ẹ̀tì mi ní ìwòsàn mi, ara líle mi, ẹ má jẹ́ kí ọ̀tá kó gbà á. Ògo ni fún orúkọ Olúwa nínú ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ fún mi ní oore ọ̀fẹ́ láti wá yín
ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tó wà nítòsí. Ọlọ́run ẹ wà nítòsí nínú ọ̀sẹ̀ yìí, oore ọ̀fẹ́ láti pè yín. Olúwa ẹ fi fún mi, àárẹ̀ má jẹ́ ó mú mi, àárẹ̀ má jẹ́ ó mú mi. Ó fi agbára fẹ́ni tí ń sáré. Olúwa ẹ fi agbára fún mi láti bá yín rìn ní òtítọ́ àti mímọ́ ní ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù. Ẹ fi agbára fún mi, ó fi agbára fún mi, ẹ fi agbára fún mi láti bá yín rìn nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ, nínú ìwà mímọ́, ẹ fi agbára fún mi nínú àdúrà gbígbà, ẹ fi agbára fún mi nínú yínyìn, ẹ fi agbára fún mi nínú àwẹ̀ àti àdúrà, ẹ fi agbára fún mi ní orúkọ Jésù. Ẹ má jẹ́ kí n ṣàárẹ̀ nínú ọ̀sẹ̀ yìí. Ẹ má jẹ́ kí àárẹ̀ kó ṣe mí, àárẹ̀ nípa tara, àárẹ̀ nípa tẹ̀mí ní orúkọ Jésù. Olúwa ẹ má jẹ́ ó ṣe mí, Olúwa ẹ má jẹ́ ó ṣe mí, Olúwa ẹ má jẹ́ ó ṣe mí. Ajínigbé ayé nínú ọ̀sẹ̀ yìí o, ẹ má jẹ́ ó jí mi gbé ní orúkọ Jésù. Ajínigbé ayé nínú ọ̀sẹ̀ yìí, ẹ má jẹ́ ó jí mi gbé, ẹ má jẹ́ ó jí àwọn ọmọ mi gbé ní orúkọ Jésù. Ẹni tí ajínigbé á jí gbé nínú ọ̀sẹ̀ yìí tí ó dá ayé mi sí ìdààmú ní orúkọ Jésù. Olúwa ẹ má jẹ́ ó jí wọn gbé ní orúkọ Jésù. Amúnipa ayé ẹ má jẹ́ ó mú wa pa ní orúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí amúnipa ayé ní orúkọ Jésù, ẹ má jẹ́ ó mú wa pa o ní orúkọ Jésù. Ohunkóhun má jẹ́ ó ṣọwọ́ òdì sí mi ní ọ̀sẹ̀ yìí. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, Olúwa nínú ọ̀sẹ̀ yìí ẹ má jẹ́ kí ohunkóhun kó ṣọwọ́ òdì sí mi ní orúkọ Jésù. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ nínú ìrìnàjò ayé mi ní ọ̀sẹ̀ yìí, ohunkóhun má jẹ́ ó ṣọwọ́ òdì sí mi, ohunkóhun má jẹ́ ó ṣọwọ́ òdì sí mi. Omi má jẹ́ ó yá pa mí ní orúkọ Jésù. Ilé má jẹ́ ó yá wó lù mí ní orúkọ Jésù. Ìjì burúkú má jẹ́ ó jà lù mí ní orúkọ Jésù. Atẹ́gùn òdì má jẹ́ ó fẹ́ lù mí ní orúkọ, atẹ́gùn tí ń rọ ọmọ lọ́wọ́, tí ń rọ ọmọ lẹ́sẹ̀ ní orúkọ Jésù. Olúwa ẹ má jẹ́ ó fẹ́ lù mí tọmọtọmọ. Ògo ni fún orúkọ Olúwa. Nínú ọ̀sẹ̀ yìí Olúwa ẹ jẹ́ kí aláàánú wá mi rí ní orúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí ẹ jẹ́ kí aláàánú kó wá mi rí. Ẹ sọ bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ yín fẹ́ àánú Olúwa, ṣe bẹ́ẹ̀ ń fẹ́ ìrànlọ́wọ́. Ẹ sọ fọ́lọ́run nínú ọ̀sẹ̀ yìí Baba, níbi iṣẹ́ mi, ní ìwọlé mi, ní ìjáde mi, lọ́dọ̀ ọmọdé, ní ọ̀dọ̀ àgbà, lọ́dọ̀ ẹni tí mo rí, ẹni tí mo mọ̀, ibi tí mo tiẹ̀ fọkàn sí àti ibi tí mi ò fọkàn sí. Ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ kó wá mi rí, ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ kó wá mi rí, ẹ jẹ́ kí ìrànlọ́wọ́ kó ẹ jẹ́ kí àánú mi kó ṣe yín, ẹ jẹ́ kí rí àánú gbà ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ọ̀run ògo mi kó ṣí ní ọ̀sẹ̀ yìí Baba. Ẹ jẹ́ kí ọ̀run ògo mi kó ṣí ní gbogbo wa pátápátá. La ní ọ̀run titi wa, ní a ní ọ̀run ògo tiwa ní orúkọ Jésù Kristi. Ọ̀run ògo mi ní ọ̀sẹ̀ yìí Olúwa ẹ jẹ́ kó ṣí, ẹ jẹ́ kó ṣí, ẹ jẹ́ kí ọ̀sẹ̀ yìí ẹ jẹ́ kó bí ire fún mi. Ẹ jẹ́ kí ọ̀sẹ̀ yìí, bí obìnrin ti ń rọbí tí obìnrin sì máa ń bímọ, bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀, bẹ́ẹ̀ ni ọjọ́, bẹ́ẹ̀ ni oṣooṣù, bẹ́ẹ̀ ni ọdọọdún, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń rọbí tí wọ́n sì máa ń bí ire fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni wọ́n sì ń rọbí o tí wọ́n sì bí ibi fún àwọn ẹlòmíì. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ yìí ẹ jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó bí ire fún mi. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, Olúwa ẹ jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó bí ire fún mi. Ire ni mo fẹ́, ayọ̀ ni mo fẹ́ o Baba. Ọlọ́run ayọ̀ máa yọ̀ mí kún o. Ayọ̀ ni mo fẹ́ lọ́sẹ̀ yìí o. Ọlọ́run ayọ̀ máa yọ̀ mí kún. Nínú ilé mi ayọ̀ ni. Ayọ̀ Olúwa ẹ fún mi ní ayọ̀ nínú ọ̀sẹ̀ yìí. Ẹ fún mi ní ayọ̀, ẹ fún mi ní ìdùnnú, ẹ fún mi ní ayọ̀, ẹ fún mi ní ìdùnnú nínú ọ̀sẹ̀ yìí. Ẹ máa sọ orí ohun tí ẹ ti fẹ́ ayọ̀. Ṣé lórí iṣẹ́ ni, ṣé lórí ọmọ ni, ṣé lórí ìpè wá ṣe ìdánwò kan ni, lórí ohunkóhun nínú ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ fún mi ní ayọ̀. Ṣé bí ayọ̀ lẹ̀yin fẹ́ ní orúkọ Jésù. Olúwa ẹ mú ayọ̀ mi kún ní ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ mú ayọ̀ mi kún ní ọ̀sẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí tí àwọn èèyàn yóò fi kí mi wípé o kú oríire, Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù, tí ọmọdé àtàgbà, ọkùnrin àti obìnrin àti dúdú àti òyìnbó ní orúkọ Jésù, ní gbogbo ibi tí a ti mọ̀ mí tí wọ́n fi kí mi wípé kú oríire lórúkọ Jésù. Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ìṣẹ̀lẹ̀ kú oríire Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ìṣẹ̀lẹ̀ kú oríire abá ẹyọ̀, abá ẹdúpẹ́ nínú ọ̀sẹ̀ yìí. Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Ẹ gbà ládùúrà dáadáa, ẹ gbà ládùúrà dáadáa. Lọ́wọ́ Ọlọ́run ni ire ti ń sàn. Ọlọ́run wa tí ó kú, oníbú ọrẹ, ó kú fún ire, ó ń polongo ire kiri, ó ń wẹ́di sí yóò fún. Olúwa ẹ fún mi ní ire ní ọ̀sẹ̀ yìí. Ẹ fún mi ní ire ní ọ̀sẹ̀ yìí. Ẹ fún mi ní ire ní ọ̀sẹ̀ yìí. Ẹ fún ayé mi ní ire ní ọ̀sẹ̀ yìí. Ẹ fún àwọn ọmọ mi ní ire ní ọ̀sẹ̀ yìí. Ẹ fún iṣẹ́ mi ní ire ní ọ̀sẹ̀ yìí. Àní ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ tí a ó péjọpọ̀ sọ wípé abá ẹyọ̀, ó kú oríire. Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi lọ́sẹ̀ yìí. Olúwa ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ sí mi. Olúwa nínú ọ̀sẹ̀ yìí Olúwa ẹ tú ìtàn ayé mi kan.
ní orúkọ Jésù. Ní ọ̀sẹ̀ yìí Olúwa tú ìtàn ayé mi kọ kó di ìtàn ayọ̀. Olúwa tú ìtàn ayé mi kọ kó di ìtàn oríire. Olúwa ní ọ̀sẹ̀ yìí ẹ tú ìtàn ayé mi kọ, ẹ tú orin ayé mi kọ ní orúkọ Jésù kó kọ dídùn. Olúwa nínú ọ̀sẹ̀ yìí ẹ tú orin ayé mi kọ, ẹ jẹ́ kí orin ayé mi kó kọ dídùn, ẹ jẹ́ kí ayé mi kó sun ire nínú ọ̀sẹ̀ yìí, ẹ jẹ́ kí ire kó sun jáde nínú ayé mi, ẹ jẹ́ kí ire kó sun jáde. Ó kù ìṣẹ́jú mélòó kan, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀jẹ̀ Jésù, ẹ jẹ́ fi máa bo ara wa ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù máa sàn lórí mi nínú ọ̀sẹ̀ yìí. Nínú ọ̀sẹ̀ yìí ẹ̀jẹ̀ Jésù máa sàn lórí mi. Nínú ọ̀sẹ̀ yìí ẹ̀jẹ̀ Jésù máa sàn nílé mi. Nínú ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù ṣe èdìdí ayé mi, ṣe èdìdí ilé mi, ṣe èdìdí ọ̀nà mi ní orúkọ Jésù. Ó ní nígbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà èmi yóò rí eyín kọjá. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ẹ jẹ́ kó rí ebi fò láyé mi lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ẹ jẹ́ kó rí ìdààmú sọ̀rọ̀ nínú ayé mi lọ́sẹ̀ yìí. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù ẹ jẹ́ kí ó fa ire fún mi. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ máa yin Olúwa. Ọ̀sẹ̀ yìí ti dára fún wa. A jáde sínú ìṣerere wa. Ògo ni fún orúkọ Olúwa. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ a ó tún pàdé láyọ̀. Olúwa kó dì wá mú o. Ó dìgbà kan náà. Ẹ lọ láti lọ ṣe rere. Ó dìgbà.